baálẹ̀ agbègbè tiwantiwa tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn lóyè yìí ìyẹn ọmọọba Mukaila Lawal ti fi ìdánilójú rẹ̀ hàn láti fi máa pa àṣà àti ìṣe ìlú Ìpẹ̀rù Rẹ́mọ mọ́, lẹ́yìn tó sì ṣe ìlérí láti máa ṣe ìgbélárugẹ ẹ̀kọ́ tó yè kooro àti ìrẹ́pọ̀ tó múnádóko láàrin àwọn èèyàn rẹ̀ lágbègbè náà. Ọmọọba Mukaila Lawal ni ó ṣe ìlérí yìí lẹ́yìn ìgbà tí ọba Aláyélúwà Adeleke Adelekan Alápẹ̀rù ti Ìpẹ̀rù Rẹ́mọ já ewé lé lórí gẹ́gẹ́ bí baálẹ̀ agbègbè tiwantiwa New Town ní Ìpẹ̀rù Rẹ́mọ. Akọ̀ròyìn wa Fatima Hasan ni ó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Èyí ni ọmọọba Mukaila Lawal níbi tí wọ́n ti ń jáwé oyè baálẹ̀ ìlú tiwantiwa lé lórí ní ààfin kábíyèsí ọba Alápẹ̀rù ti Ìpẹ̀rù Aláyélúwà ọba Adeleke Adelekan níbi tí oyè ọ̀hún ti wáyé ní ìlú Ìpẹ̀rù Rẹ́mọ. Baálẹ̀ tiwantiwa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn lóyè yìí ń sọ̀rọ̀ lórí òye ohun ìjìnlẹ̀ nípa ọgbọ́n ohun àṣà ìṣe ti ilẹ̀ náà, lẹ́yìn tó sì fi ìdánilójú rẹ̀ hàn wípé òun yóò máa pa àṣà àti ìṣe ìlú Ìpẹ̀rù Rẹ́mọ mọ́. Ọmọọba Mukaila Lawal sọ wípé òun ṣetán wáyé láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aláyélúwà Alápẹ̀rù ti ìlú Ìpẹ̀rù àti àwọn olóyè ìlú náà fún ìdàgbàsókè agbègbè náà. téèyàn bá ń jẹ́ ní pálapàla arére ẹ̀ ń bẹ̀ bàtẹ́ tó dáa jù kéèyàn máa ṣe dáadáa ó máa rí èrè ó pẹ́ ó yá èrè ẹ̀ mo jẹ lónìí ni mo fi di baálẹ̀. Ìyàwó baálẹ̀ yìí wá sọ̀rọ̀ lórí bí ọkọ rẹ̀ ṣe ń ṣiṣẹ́ kárakára àti ìgbìyànjú rẹ̀ nígbà tí àwọn ọlọ́lá ọ̀tọ̀kùlú ìlú mìíràn ń gbóríyìn fún ọba Adelekan fún ti oyè tí ó fi baálẹ̀ náà jẹ. Mi ì dẹ̀ regret pé mo fẹ́ wọn. Wọ́n jẹ́ alálùbáríkà ọkọ, wọ́n jẹ́ bàbá tó dáa, wọ́n jẹ́ ẹni téèyàn lè fi ọkàn tán. really appreciate fọjọ́ ìní tó ìwà dáadáa ìwà rere tí bàbá mi ń wù ló gbé wọn débi tán délé ni. gẹ́gẹ́ bí ohun mèremère tí wọ́n ti ṣe òun ló wú kábíyèsí Aláyélúwà Alápẹ̀rù lórí bàbá wa Adeleke Adelekan Ìdòwú Básíbọ̀ Alápẹ̀rù Rẹ́pẹ̀rù tí wọ́n fi ní wọ́n gbọ́dọ̀ sọ wọ́n di baálẹ̀ ìlú yẹn torí ti fún tẹ̀dọ̀ ìlú tiwantiwa town Ìpẹ̀rù Rẹ́mọ àwọn ló mọ̀. Oyè tí wọ́n fi ọmọọba Mukaila yìí jẹ́ àmì ìdánimọ̀ ipa ribiribi tó ti kó ní àyíká náà, pàápàá jùlọ gẹ́gẹ́ bí adarí rere ní agbègbè náà. Àyíká náà kún fún ìdùnnú àti ìrètí fún ọjọ́ iwájú tó dára. Ọmọọba Mukaila Lawal wá ń ṣèlérí láti ṣe ìgbéga ohun ìṣọ̀kan àlàáfíà láàrin onírúurú ẹ̀yà tí wọ́n bá ń gbé ní agbègbè Ìpẹ̀rù Rẹ́mọ. Lẹ́yìn ìgbà náà ni ìwẹ̀jẹwẹ̀mu wá wáyé fún àwọn àlejò tí wọ́n wá bá ọmọọba Mukaila Lawal ṣe ayẹyẹ.